Oh, ça fouin. Voilà. Oh, ça. Voilà. How are you? Voilà. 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 Ekason, Voilà. ekou bobo robo di yon ye. Voilà. Onuwa o kwa yon be. Voilà. Kosin kato ni bere ti ki ilok mi. So, my viewers, I have live right now with me. I have Mr. Sunday Adeyemo, otherwise known as Sunday Bo. I just want to show you on Facebook so you can see him. That is the man everybody is talking about. He's the toast everywhere in the world. Everywhere in the world, I hope you can see him. So that's Mr. Sunday Boho. He will be talking to me. I'll be asking him questions. We will speak a lot of Yoruba because this is a Yoruba affair, but I will try to be translating for you. So don't worry. It is well. So, Eyomi. Yes, sir. La koko, mo fe dupe fun gbogbo owo to fi wo wa. Lagbara Olorun, Olorun a fi owo wo yin na. Amisa. To n bo leyin, awon to n bo leyin, won a juba eyin na lagbara Olorun. Ohun to sele ni pe eyin ti se gudugudu meje, e ti se yaya mefa. Inu gbogbo owa lo de dun si. Wi pe eni e fe koya nitori gbogbo wa ni ki se tori ti yin e le joko si le yin ke ma na ka soke ke ma se nkan kan sugbon olorun lo fi si yin lokan wi pe mo fe gbe jara ilu olorun a de fun yin se ni akoko nje le fo die fun mi nipa itan igbesi aye yin. Mo je omo bibi ilu Koko Orelukun local government Oyo state bi bayi. So gbatan bi mi won bi mi ni ilu Gboho. Baba mi je agbe ati onisekun ibile. Omo mi onisowo won. So boya baba mi lo to mi dagba lati bi omo bi osu meta titi. So mo lo sile iwe alakobere ni luwa community primary school odeke igo o de try secondary school ni ade ko to di pe ko so mo lati le pari iwe yen. So la ati be lo move lati be lo si ilu maraike lati lo ba dad mi ru pe be ni dad mi gbe lati pe odun to ti pe odo ya dad mi le mi gbe ni lu pe mo ti dagba ati baba baba mi. So baba mi ti wa lumara ke lato tuto ti pe. So mo wa kuro ni lu wa yen abi around 1985 ko ni lo so do dad mi mo lo ngbe pelu ni lumara ke gba ti osowo ti mo le fi pari we yen. So wa gba ti mo de lumara ke dad mi fi si mi si bi e ko se mechanic machine. So mo ko se machine yen mo si freedom be abi around 1990 mo se freedom mo dale se mechanic ma se terminal mo to sai ku ma se mi na ran se were were ni lu mara ke ngba ni o to pe o gu mara ke ati fe bere ni 1997. So zi ran lu ku se be were were ni lati be mo ade ru ba na bi ba para so yo state ni lu ba na o da ba o ebi na gbe mu da keri ni alagbagbo alagbagbo ni mo gbe dagba nile awon yi mabo nigba ti baba bi won fi le bora bi aso ni odun 1973 awa no a lowo ta le fi gbe ibi ta n gbe a de san rent wa mama mi wa ni ta lo si odo awon ara le won mo ore ile ife la gbe ngba yan wa kuro ni ife awa lo si alagbagbo ni mo dakeke ibe mo gbe dagba ka dupe lowo Olorun. Akoraye mo dakeke akoraye bene akoraye arale arale ni gbogbo wa arale ni kono ni gbogbo wa kono ni mo ro pe boya boya omi mo daketa mu yen omi yen to je ki gbogbo wa le paki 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 bi eleyi
Ok, orisirisi latika nipa yin orisirisi ti latika nipa yin won ni eni agbara pupo agbara ti awon baba wa ton ti gbe wo yin ewu agbara nje le so fun wa so to ni iru awon agbara yen si wa abi ihale aya kope ni so to ni agbara yen wa I am a pay you ban and near, sir. Or the joke, my brother, I found a canoe, you baby by. So, Bolon, you can over like Barra. What all about fear like Barra? Till about fear, Dalessi. Till fear, Kissy. Till fear, I will buy a way. I will soon come as here, my amma, till more fear yet. But his mamma will do it. Whatever, till about fear like Barra, Toro, the Caloba like Barra, to our fear like Barra. So I do cut it away, on feel say on simplicity. So I'm fed up, say I'm a lie in the kid. Ragwara by a lot of Nicaragua. So long, Magwara lower. Somebody won't worry you. That you want to say, oh, Gina, she won't be instantly cocooning. I've been found not to say, so I can put this equipment I can't even give it yet. Eyin na mama so ta won ya le poni ro awon ti ogede orisi awon lagbara tin be mode ke yo bale na ene mo ko yo bale ni ka agbara lowo ebe ti yo bale mi te se ni university ife yoruba le mi ko ade ko gbogbo e ogun abenu gongo gbogbo e la ko nbe mi gbogbo ti so pe ti ko da ke en te ka mo ko yo ba nkan lowo. Then I didn't send book message lawyer, but they come up you buy try. So you buy the color. I'll get a quay, I won't need to pull. Nothing Jacka move Jacka, you buy Moncatani. I think our girl, I keep once our limo. I saw you buy it, I keep it up. So what they got Polo Poma will pay a few over. Then along a Christian at the Muslim to Wasilia, you buy it. What they kill Polo. Mo bi gbọdọ ba ti ni ogun lọwọ amasika ehe o je pe won fi ese train wa pe awon to ba tin se dudu ton je alasa yuba e won amasika e mo mo se be mo e yi pada e mo tele jesu e de ka tele nabi wa muhammad e de ka se gba o je ka won polopa won won fi ese yen gba asa yen pupo lo wa so awon oyinbo ti won de pe kini wa awon na se be lodo won pe bi te wa ese ai bole bole awon ni won be so nu aje. So I want to inject a mope, a barawa. So, Mabasa Simoto, Missimotoni, Tomasimoto, you don't do it about Missita, or Sister, come as a bit of a say, Police Malay, or you book a mope, Kawa, to that one book, you don't see, you will not see. A lot of them are to Bamoli Lure. A lot of Lalabara, eh, a lot of Fuentoba. So, Toba the Fuente of the Silo, your fellow way. Teba Silo, Toma Bagara Law. Amen. Now, ni ilu Ibadan, agbo nipa Oloye Adegoke Adelabu Penkelemes. Nibe lati gbo Baba Busari Adelakun. Agbo Baba Lamidi Adedibu. Nisi atu ti gbo Sunday Adeyemo. Se nkan ko wa pelu awon ade ton gbe ni ilu Ibadan abi ba o lo se tele awon baba mi le nda ko yen pa won yen awon baba ko lo nforun ke won ti awo boro yaju si won ati baba mi adelabu ni ati baba mi penkele ni ati baba mi adelaku ati baba mi adejibu ni o baba mi ni won olohun gbagbara fun won mo si lo dada to lo ba fun yen lagbara to ba ti lo dada awon yan fara re. So I remember Baba and I did the boom belay, then I school only Baba, no any daddy. We are bad Baba, or Jom, or Jetta, or Jetosa. Toba Jolie Baba and Babo, they do Baba, continue, the people to call no say, Sebusi, or Yoku, Kajovisi, Jumitor or Loku. So Columba for okay, Baba de la Pony, at the Baba de la Pona, Baba de la Hona, I bet you, as a borrow it on the same thing. So Bounder said, look, I want all Lulone to die. Same thing, Baba, when Kelemes. All Lulon and Latifi do to you, but do town for your state.
olùtọ́ dá orúkọ wọn rẹ̀ parẹ́ kọ́lọ́mọjọ gbọ́ngbọ́ parẹ́. Àmì èmi àti yín a ní bàbá kan ṣùgbọ́n ẹ mọ̀ pé a jọ ní bàbá kan náà. Kí ni ń jẹ láàrin ẹ̀yin àti bàbá mi wọ̀lú Ládọjà? Mo rí pé bàbá mi ni kò sí kankan láàrin wa ju pé mo fẹ́ràn bàbá bàbá lóòótọ́. Ṣẹ́tọ́ra sí Ládọjà bàbá tí bàbá wa sọ fún pé Sunday Panisa Amin Lọ́la ẹ ọ gbà kẹ́bà èèyàn gbà. Tí ẹ bá jọ ládéhùn láàrin àti bàbá pé báyìí nìkan àdéhùn yẹn kò ní yẹ̀ ṣùgbọ́n tó bá fẹ́ fi kún àdéhùn yẹn ọkọ̀ bàbá lè gbé àmì àdéhùn tí mi àti ẹjọ́ sí rè wọ́n jù kọ́ lọ báyìí tí bàbá nìyẹn ṣe èmi àti wọ́n dẹ̀jọ lò gbà pẹ́ wọ́n dún tì mí ọlọ́run kọ́lọ́run bá dún ti bàbá yẹn kó jẹ́ mi wọ́n gùn. Nígbà tí láptà pé mo gbé orúkọ Sunday Igbóhá láti mọ̀ láyé kẹ́tán so àtìgbà tí mo ti ń tẹ̀lé wọn ní òṣèlú ní Ìbàdàn bí bàbá lẹ́yìn bàbá lám mo tẹ̀lé bàbá lám fún bí ọdún kan tí mo fi bá wọn sí kọ́lọ́run fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn so ńgbà táwọn ti kú tí wọ́n wá kò nípa òṣèlú tán ẹni tí mo tó bá sòṣèlú ni bàbá Rasheed Adéwọlú Ládọjà tọ́tàn lẹ́yìn àwọn méjèèjì yẹn àtúnfin bàbá mi Lọlá lọ́sùn òun náà aládéhùn ni wọ́n so nígbàdàn yìí o lẹ́yìn bàbá mi Lamade sínú bàbá mi Ládọjà ló tún kú tí mo bá ṣe pọ̀ mi láyìn àwọn yẹn ìbẹ́ni kankan ṣe kankan mọ́. Àwọn olóṣèlú àsìkò yí ẹ̀gbẹ̀gbẹ́ o kó tó di pé àwọn ẹni wípé àwọn gómìnà wa Ṣèyí Mákindé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ìbáṣepọ̀ tó kún mẹ́rin wà láàrin wa tó jẹ́ pé ó dán mẹ́rin jù tó yẹ pé mo máa ń tẹ̀lé wọn káàkiri pé kọ́lọ́run bá mi sí wọn kan di gómìnà tàdẹ̀jọ́ ń bá nǹkan lọ ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo ìrìn àjò tèmi bàbá mi Ládọjà ni mo máa ń gbàṣẹ lọ́wọ́ ẹ̀kú tó ṣe ẹni tì ṣùgbọ́n bí tí bàbá mi Ládọjà bá ti fẹ́ fì sí mi fi gbogbo ara fì sí bẹ́ẹ̀ ṣùgbọ́n tí bàbá mi bá níbi tí mò ń lọ rèé o máa fì sí bẹ́ẹ̀ ta bàbá dẹ̀ ti dàgbà so bàbá ò fẹ́ lọ láyọ̀ òṣèlú mọ́ àfọmọ tó bá wọn tó bá fẹ́ tẹ̀lé wọn pàṣẹ pé ogun tó wù mí rèé so èmi àti gómìnà Ṣèyí Mákindé ti jọ wà tipẹ́ kódà ilé mi tí wọ́n jóná yìí àwọn náà bá mi sílé yẹn ní 2013. Programme yìí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni transformer ti ń bẹ ní àdúgbò mi ibi tí wọ́n jó yìí 500 kV àwọn náà fún mi. Ìyẹn gómìnà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni tí ò ní yá tẹ̀ àwọn náà fún mi ní transformer yẹn wọ́n dẹ̀ rí òpó náà tán sí wáyà tí mo gbá tẹ́ ń kọ̀ọ̀kan lọ́wọ́ ẹni kankan láti fi pọ́n mi lé ládùúgbò yẹn ládùúgbò mi tán ti lọ jó ibi tán ti lọ jó nìyẹn bí tí mo gbé tẹ́lẹ̀ yẹn. So nígbà tó lọ́nà ẹ̀ sí tí ẹ mọ̀ pé òṣèlú ó gbọgbọ́n tí wọ́n da gbogbo òṣèlú yẹn pọ̀ lọ́yọ̀ state pé wọ́n da pọ̀ àti ADC àti gbogbo everything bàbá Ládọjà ní everybody ẹ lọ dìbò fún sí ọ fàwọ gómìnà Ṣèyí Mákindé sókè gbogbo àná tẹ̀lé wọn nígbà pé nǹkan tí mo dẹ̀ sì fún fẹ́ tẹ́lẹ̀ náà ni pé èmi wà pẹ̀lú wọn tẹ́lẹ̀ láti ilẹ̀ náà jọ ń ṣe ni mo dẹ̀ wà pẹ̀lú wọn àṣìṣe débi pé ọjọ́ election yẹn gan àbúrò mi kan lọ́tọ́ ń pè ní fa àwọn sójà láti ìbọn lórí báyìí ni tíjà yẹn pọ̀ kí táwọn sójà bẹ̀rẹ̀ sí ìbọn pé kọ́ mọ́ lè gbà kò dìbò ńdọ́ yẹn a lè ṣiṣẹ́ fún wọn dáadáa ọlọ́run dẹ̀ ṣe wọ́n bọ́ bẹ́ẹ̀ so gbogbo nǹkan bẹ́ẹ̀ ń lọ èmi ò bọ̀ tẹ́ èmi ní àìdí kan táyé pé bàbá mi Ládọjà ló di gọ́ọ̀mẹ̀ǹsì èyí ní sẹ̀sẹ̀ pé ìmọ̀ dúró pé bóyá kó pè mí pé mo bọ̀ kájọ mọ́ sí lẹ́yìn kí n kanlẹ̀kùn kí n bó èyí ní kanlẹ̀kùn máa wọ yàrá ti gbà bàbá mi kí lọ sẹlẹ̀ nǹkan lámbò ṣùgbọ́n tí o bá ti jẹ́ bàbá yẹn èmi yìí ṣe kì í sí wọ́n tó bá wọn pé mo ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ṣe ohun tó bá yẹ fún mi ẹ ti understand ṣètò àti Adéwọlú Ládọjà ló mú mi dé inú PDP òun ló mú mi lọ ń gbà ẹ̀hún nìkan mo dẹ̀ ń tẹ̀lé mi ìdẹ dálé ẹ̀ rí nǹkan tí o bá ti lọ́wọ́ sí mi ṣe torí bàbá mi ni nígbà tí èmi wà pẹ̀lú wọn àìmọ iye àwọn èèyàn náà fi owó náà mi kí n kúrò lẹ́yìn wọn táwọn kan lè testify sí nǹkan tí mò ń sọ yìí ní owó tó dáa tí o pé pépà gbé ngbà náà mo ní rárá o mo bá tí bàbá mi ń fún mi yẹn ti tó mi ní táìmù during impeachment wọn yẹn oríṣiríṣi ìkan ṣẹlẹ̀ ńgbà yẹn táwọn yẹn ń fà mí kí mo nírọ gbogbo yẹn kúrò lọ́dọ̀ èmi sì dúró torí bí tèmi máa ń lọ èmi ń lọ bí kí dalẹ̀ so bí mo sì bá bàbá jayé nìyẹn títítí nígbà tí wọn ọ̀dẹ̀ ti wọlé mọ́ lóṣèlú tó yẹ pé gọ́vnà Akala ló padà bọ́ síbẹ̀ bàbá mi Alao Akala ló gbọ́ bẹ́ẹ̀ mi tẹ̀ láwọn múra dúró padà sódò bàbá mi Ládọjà jẹ́jẹ́ mi ń bẹ̀ náà so nígbà táwọn ọ̀dẹ̀ ti wọlé mọ́
PDP wa losun baba mi demo lara sagla ni lo se pa jo wa mara ikeni mi ga se ni lo so so mo kan ri o baba ba tun fa so ko to mi so ro pe ko wa mo ba o ja ni osun bi wa ni ah mo gboro gba se lo do baba mi lara yo si PDP ni ajo si PDP lo yin baba ni lara ja se mo ti se join awon ti mo ba won je won ri won ta jo sai ni so but ngba ti olorun de so yi pe eh bi egun oba de bi nki yo ta de wo gbo bi kan ti lo tari pe ati nje o bayi ti poju now e ga en ride wa adela asimo asoselu mo e ja mo ba ti a lo ba de ba tari pe yo la ni pe yo lo so ta n tele e ya ti nje o brother wa wa ti wa ta buru wa lo yoro fula ni esme ti poju ti o de si security to pe ye lori won e fun alabo to pe lori won e je ka se security fun ra wa ngba na lo wa dogun lo do de ni gbugbe wa di gigiri ba lo ti wa be su wa bayo sugbon ke ta fe si ta ba ti de bi ta lo awon ijo re wa awon tin kan se won se lasan ni e ka to de be yen won royin owo to wa lowo yin daburata won ni billion lo wa ni owo eyan mi ti o to ni abi ro ni awon ile ti mo ri yen lato kan lato kere awon ile yen le ku o esa se mo pe gbogbo ati mo osu yen mo ni company emi ni mo ni Addison International Concept Limited lati bi 15 years ago ise kini awon yen se sa mo ma ta moto nbe mo ma nora moto tele ni kutonu gba to ya mo nora ni Germany America London kakiri olo travel kakiri Canada to ko moto ba le trailer pe ki se bi o se lu ni owo yen ti kokko wa eh emi ti so fun mo pe olosebi to ba le so pe mo di Dubai mo kan fun Sunday go ni 5 million bam ti o ba fe ya wiri ti o ba soro sita yo pada ya wiri kayi ni o ko bo ta ko yi ko se video o de fomo e pura je pe eh gba owo lowo awon olosebi won ni pe e gba owo jaburata lowo oloye Bola Tinubu mo ka e bi baba mi Tinubu si nbe laye pa de mo ku won be laye interview won to le gbo jaburata fun gbo pe ka o de fe si awon isa ami won ta be laye ko di ja but se yin ati won ti jo joko papo ri eh mo ri won ri ni time ti a fe dipo ebo mimi ko ni ondo emi support opponent won ba yin won wa pe baba mi Central Asida Adebolu Ladoja awon mejeji kolo je mi won ko won be lai tele interview lodo won baba de pe mi pe sunday monisa ko la lo fe ri e mo lo ke sa won to ba de lo fe ni ko se ti wo mo ni yesa ohun na ni oloko ohun ni kokoro bi wa lo yen bayi so baba de pe mi mo je won mo lo ba won mo wa number mi won oga fun number mi o re pe mi fun ara won 002 ile na ti number yen mo bo mo pe 002 number yen oni sunday mo ni sa so me to so mo ni mo o daru pa mo ni ah ke me la gbo sa egbon mo ni be ni sa mo no so fun mi mo de ni ke wa ba won ni bodlon mo de lo ba won mo de so fun mi pe election ta won fe se nbe yi segbon ti salaye fun mi mo ni bẹẹni ṣé mo mọ ìyá tí PDP fi jẹ bàbá mi tí mo ń tẹ̀lé mo ní bẹẹni lórí impeachment tí wọn kankan tíjọ yí mi àtàwọn bí o ṣe fún wọn fi àjẹwà ń gbọ́dọ̀ PDP fi àjẹwà ń gbà yẹn ọbẹ̀ tà kí mo support àwọn PDP yẹn kí n kú bẹ́ẹ̀ kí jẹ́ kí wọ́n gba ẹ̀sán ìyá tí wọ́n jẹ mo lókè sá mo tẹ́ balẹ̀ fẹ́ni sá mo dẹ̀ kúrò mbẹ́ nítọ̀lọ́hún wọ́n fún mi ní 2 million naira gbẹgbẹ fi ra ya epo si moto mi tẹdẹle interview wọn kan de bura pẹlu orukọ ọlọrun o fun mi ni 2 million naira mo de gba mo le ẹsẹ sa olóye Bola Tinubu bẹẹni mo de ni ẹsẹ sa wọn ní sọ kí n mọ support àwọn tí ó ń ṣe ọta bàbá tó ẹgbẹ́ tó lò tó mo fẹ́ràn Central Asida Adebolu Ladoja sí ó yẹ kí n mọ orúkọ àti PDP fi jẹ wọn mo ní bẹẹni sa kí n mọ bá wọn dá sí mo de si won le tori pe awa ti ku onu PDP ngba yen ati lo si Accord Party baba mi ti lo Accord Party ngba yen
Party. Àwọn náà ta bíọ́bíọ́ ní àdúgbò Ọ̀yọ́ ní ìgbà kan ṣe pé èèyàn ní bẹ nídìí òrògbòrò kí ni àbí báwo ló ṣe kọ́ọ̀dù kí ló ṣẹlẹ̀ báwo ṣe rí ṣe. Ẹ ṣe mọ̀ pé bàbá mi ní orúkọ tó dáa central asílẹ̀ àdó ókò rẹ̀ dáa ní Ọ̀yọ́ state ókò ẹ̀ tajà tó bá mú ẹgbẹ́ kan lọ́wọ́ ẹ̀ gbogbo èèyàn tẹ̀lé torí kó lóòótọ́ ó dẹ̀ ṣe dáadáa nígbà tó wà níbẹ̀ níwọ̀n bá àgbà tó rí lò torí kò jẹ́ kó lo ìjọba yẹn dáadáa nígbà yẹn. So jẹ́ káwọn ẹ fẹ́ràn ẹ̀ ẹ ti understand tí bàbá bá níbi tó ń lọ rí àwọn èèyàn tẹ̀lé òun ló jẹ́ kẹgbẹ́ àkọ́dù yẹn kó rọ́lẹ̀ dáadáa nígbà yẹn ìfẹ́ tí wọ́n ní sí bàbá àwọn yẹn wọ́n transfer rẹ̀ sí orí ẹgbẹ́ yẹn láti tẹ̀lé bàbá bó ṣe rí nìyẹn. Bí ẹ̀gàn ló kù ọ̀bá jẹ gómìnà níbẹ̀ yẹn díẹ̀ ló kù. Wọ́n ṣòjòrò fún wa nígbà gan ni bàbá wọlé olúwa mi wọlé wọ́n ṣòjòrò fún wa ni nígbà yẹn wọ́n ló agbára fún wa. So iṣẹ́ wo lẹ wá ṣe ní Èkìtì? Wọ́n ní olóyè Tinubu nígbà tó tún di ọ̀rọ̀ Èkìtì ẹ̀yìn náà tún ni wọ́n pè. So kí ló ṣẹlẹ̀ nígbà náà? Ẹni pé ẹni tó sọ̀rọ̀ yẹn òun ká ti tà mọ́ lórí ẹ̀ bẹ́ẹ̀ kó kú lókùwé wa ẹ̀. Ìdí tí mo sọ pé yẹn rẹ̀ ń bọ̀ ni pé ó ní mo sọ pé bàbá Adédìbò ló pèsè fún mi l'Èkìtì láti wáṣẹ́ fún PDP ní 2009. Ẹ kó ti yẹn rẹ̀ ń bọ̀ ọkùnrin kan ẹdá sùn wọn lè gbàgbé déètì ìyẹn ò sọ pé pàdé olóyè Tinubu. Bàbá Adédìbò àjọ ṣiṣẹ́ kan bàbá èmi àti bàbá ọjà sún mọ́ra rí. But ṣé ẹ pàdé wọn ní ẹ pàdé wọn ní Àkúrẹ́ nǹkan tèmi ká nìyẹn. Ẹ ní kí ẹni yẹn wọn ní èmi àtàwọn jọ ṣe mítì ní Ìbàdàn lóòótẹ́ ẹ wá ní kí wọ́n ẹ wá ṣe fídíò wọn pé àgúndù àbí gíná làwọn jẹ ẹ wá ní kí wọ́n búra òdúdú ẹni pé kí wọn búra pẹlú bàbá fẹmi òdúdú ẹni kí wọn búra lórúkọ ọlọrun tó ní wọn pé èmi àti wọn jọ ṣe mítì kankan bì kan tó bá ti búra mo yọ̀ǹda wọn fọlọ pé ní sọjú bẹẹ lọ. Àti pé wọn gbé yín lọ sọ́dọ̀ olóyè Tinubu láyé Àkúrẹ́. Bàbá ń purọ́ ni bàbá òdúdú yọ purọ́ ọ ń parọ́ ni èmi ọmọ wọn rí bọ́ yóò wá ẹ mo fọlọ́ múra mi mẹ́rin ẹ̀rí èmi ò mẹ́rin ẹ̀. Ẹgbẹ́ ẹgbẹ́ rọ́jò kò tọ́ka ó ti wọ́ pé ọlọ́mọ ti ń lo ògùn ọmọ yìí fún Yorùbá lọ́dọ̀ àwọn ẹ̀sìn yìí tó bàbá rẹ̀ ti relevant àwọn ẹ̀dẹ̀ wò pé káwọn ẹ̀ tà fún kí ni ti ń ṣẹlẹ̀ káwọn ẹ̀ tó fi múra padà àwọn kẹ̀ ju bọ́ǹbù lẹ̀ ti wọn. Ìgbà tí mò ń ka sórí wọn ṣe mo rí pé wọ́n ti ju bọ́ǹbù yẹn lẹ̀ láàrin láyé bàbá fẹ́ pé òrì ni wọ́n ní bàbá pé ó ra mọ́tò kò dé kí ẹ kọ ọrọ ojú mọ pé odúdú odù yẹn ló kọ ojúlówó ló. Ọ̀rẹ́ mi gidi ni wọ́n àjọ ṣiṣẹ́ fún NPO. Ẹ gbọ́dọ̀ sá fún odù wọn. Mo sá fáwọn ọ̀rẹ́ mi. Ẹ torí kojú wọn dúdú ojúdú ẹ bọ̀ pé olójú dúdú ni wọn tí ò bá ya olójú dúdú tí ò ya ìka ẹ̀dá ọ̀tá Yorùbá wọ́n pa àwọn fámìlì rẹ̀ l'Èkìtì lápapẹ̀ ìkúnbẹ̀ yẹn ìgbésẹ̀ kí ló gbé lórí ẹ̀. Ẹ ti mọ̀ pé ojúdú gidi ni ẹ. Ẹ ti mọ̀ pé wọn àtàwọn Fúlàní ẹ̀sìn wọn jọ ń ṣe tí bàbá ti bàbá orí kankan jẹ́ wọn jọ ń ṣàgbọ́dẹ gbà ń ṣàgbọ́dẹ gbà lórí àwọn fámìlì rẹ̀ l'Èkìtì bí ọba jẹ́ bẹ́ẹ̀. Ìwọ tó pẹrẹ ní sẹ́nítọ̀ ńbẹ yẹn tó ń pa gbọ́ àwọn fámìlì àwọn Fúlàní ẹ̀sìn ń pa àwọn fámìlì yẹn tí wọn ò rí gbégbé ìgbésẹ̀ ẹ̀ka gbé nígbà tí gọ́ọ̀mù nípa àti wà ń bẹ yẹn tí wọ́n ń pa àwọn fámìlì ẹ̀ fún ẹ̀ lọ gbẹ́ wù ọ̀tọ́ wọnú ogbó ti Fúlàní ẹ̀sìn pé kó lórí ẹ̀ bá wọ̀hún ẹ̀ mọ́ pa àwọn fámìlì ọmọ ń bọ̀ lójúdú wà tí ò lè bọ́ta kó rẹ̀ lè jà wòyẹ̀ sóbẹ̀ bí táyà mọ̀ ojúdú ni ẹ̀ pé ojú ẹ̀ dúdú onírọ́ ni irọ́ wà nínú ẹ̀. Èmi lè pè wọ́n ní bàbá torí pé n ò lè bírù mi lọ́mọ ìrìn ẹ̀ ti dàgbà díẹ̀ wọ́n gbọ́dọ̀ bírù mi lọ́mọ ọ̀dá náà la lè pè wọ́n torí mi mọ̀ ẹ́ tàbí kémi àti ọjọ́ ẹ jẹ́ pẹ́ gan wọ́n gbọ́dọ̀ tí torí ilé ìfúnmọ́ṣẹ́ wọ́n fẹ́ sìn wọ́n yẹn wọ́n gbọ́dọ̀ tó mọ́ 15 years lọ. Àwọn jù bẹ́ẹ̀ lọ.
Àwọn awuyewuye láàrin ẹ̀yin àti ọ̀rẹ́ mi àtàtà ààrẹ ọ̀nà pátánfò. Kí ni ń ṣẹlẹ̀ láàrin yín? Ẹgbẹ́ kan ò ṣẹlẹ̀ rárá. Gbogbo ìgbésẹ̀ bá ń gbé yìí, bàbá ń bẹ ń bẹ̀. Ààrẹ wa mọ̀ sí dáadáa táwọn ẹ̀dẹ̀ dúró. Ẹgbẹ́ òun táwọn ẹ̀ fílẹ̀ nígbà tí mèé tí àlá ń jánu. Ẹ rí pé ààrẹ dá lóhùn pé ọkàn bàbá ńlá bàbá àbùkù. A ní káwọn ọmọ wa yẹn kọ́mọ lé àwọn fámìlì ẹ̀ tí ń pa àwọn fámìlì wa lọ́wọ́ ni. Tẹ bá táwọn pẹ́ bẹ́ẹ̀rù kọ́ba ẹ̀yẹ táwọn pẹ́ wò. So ààrẹ dúró. So kò sí wàhálà kankan láàrin mi àti wọn. Kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàràpá àti Òkè Ògùn gangan? Kí gangan ló ń ṣẹlẹ̀? Báwo ni Kàrá ṣe dẹnu akáyín tó degun? Ọ̀rọ̀ Ìbàràpá yẹn ó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún kan sẹ́yìn. Oríṣi àwọn ẹ̀dùn àwọn Fulani ẹ̀sìn yẹn ti pa ń bẹ̀ yẹn. Ibẹ̀ ni wọ́n ti pa bàbá Fatayọ kó lóyún. Tí wọ́n dẹ̀ promise ìjọba láwọn mú ẹni tó pa wọ́n jáde, àwọn Fulani tó ń pa wọ́n jáde láti gbà yẹn. Ti fẹ́ lọ bí ọdún kan sí àìpọ́n kankan. Ọlọ́pọ̀ rọ̀kẹ́ bàbá yẹn. Ẹ wo èèyàn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ máa yẹn ti sanwó fún ọmọ Yorùbá. Wọ́n stop bẹ́ẹ̀. Wọ́n pa gbòdìlé ẹ̀lẹ́kùn láwọn Fulani ẹ̀sìn yìí. Dr. Aborode ó kàwé, ó gba PhD, ó wá lọ sí ìlú Òyìnbó, òkè òkun, ó lọ ṣiṣẹ́, ó wá kówó dé, ó wá dá iléeṣẹ́ lẹ̀ fún rẹ̀, iléeṣẹ́ fáma. Ó gbé àgbàdo lọ tó pọ̀, soya beans, ẹ̀gẹ́ iṣu lóríṣiríṣi. So àwọn Fulani wa jẹ oko ẹ. Àwọn ọmọ wa lọ sọ fún pé ọ̀gá tọ́rọ gba àwọn yẹn síbẹ̀ more than 200 people pé ọ̀gá àwọn Fulani jẹ àgbàdo wa mẹ́jọ lọ́dọ̀ Sirikí Fulani gẹ́gẹ́ bí olórí wọn. Ọlọ́fẹ́jọ́ sùn bó ṣe fẹjọ́ sùn tó fẹ́ mọ lọ, wọ́n dẹ̀ lè mú àwọn Fulani yẹn dẹ̀ mú, wọ́n dẹ̀ dé lókun, wọ́n dẹ̀ bẹ̀ pa lórí property lórí ilẹ̀ bàbá ẹ̀. Obìnrin kan alájà ọmọ mi kọ ni wọn dá ilé epo lẹ sí Ìbàràpá yẹn tó pọ. Àwọn Fulani ajínigbé wá sí ilé epo ìyá yẹn, wọn fẹ gbé ìyá yẹn wá pariwo ẹgbàá mẹgbàá mi. Fulani fẹ gbé mi, wọn dẹ dì mọ lẹnu, wọn dẹ bẹ àyàn náà, wọn dẹ pa wọn yìí pa. Àìmọ yẹn bẹ́ẹ̀ ni wọn ti padà nùbẹ̀ yẹn tí ò tiẹ̀ níye tọ́lọ̀n tó ní mímọ̀ bẹ́ẹ̀. Àwọn tó ń kidnapò nígbè tó ń jí gbé tó bá ti jẹun gbé tó bá gbówó tó kéré lọ́wọ́ ẹ̀ kó ná máa gba bíi 7 million lọ́wọ́ ẹni tó bá gbówó tó kéré. Wọ́n wá ṣe kínní títí níbi pé lẹ́jọ́ mẹ́ta àwọn tó wà lọ gbé ọmọ bá gangan tó bí. Kábíyèsí wa kó fún Sirikí Fulani again. Sirikí lọ́tún lọ gbé ọmọ bàbá wa onígbọ́gba ránṣàn tí wọ́n gbé yẹn wá. Ìjọba ò lè rí nǹkan kan ṣiṣẹ́ rárá. Ó wá ń lọ bẹ́ẹ̀ débi pé àwọn ọba gbogbo bẹ̀yẹn wá pé meeting, wọ́n pe alága ẹja bẹ́ẹ̀ fọ́mà chairman wọn bẹ̀ fọ́mà chairman local government kan bẹ̀ tó mọ̀ kó súnmọ́ ní pé. Ó wá lọ bá Sunday, ọmọ ọyọ́ sì jọ ni wà. Àdèmọ̀ pé Sunday yìí máa ń gbìjà èèyàn lọ́wọ́ yẹn jẹ. Àbọ̀ ló ń bá máa ràn lọ́wọ́ káwọn ẹni sọ̀pọ̀tì ẹ̀ ká kọ́ gbà lọ́wọ́ àwọn Fulani nígbà tíjọba ọba dá sí. Pípa yìí ti pọ̀ jù. Àwọn iṣẹ́ àgbẹ̀ làwọn ṣe ń bí àwọn olùlókun mọ́. Ṣé ló ń bá àwọn ìyá sùn tí wọ́n bá ti ń tokò bọ̀? Wọ́n mọ béèrè àbó ti ẹ̀dà. Ìwọ kò ní àbó ní. Wọ́n ya ìdí rẹ̀. Wọ́n ń bá àwọn ìyá arúgbó sùn. Bá àwọn ọmọdé sùn. Ọmọ ọdún mẹ́jọ. Ṣíríṣi oríṣiríṣi. Àwọn èèyàn olùlókun mọ́. Nílùú wa tẹ́ ń wò yẹn tó bá jẹ́ àsìkò orú báyìí. A máa ń sùn ta ni. Tá a bá sùn lálẹ́, aago mẹ́jọ lẹ̀ lómi tó jí láàárọ̀. Ṣé ọmọ sọ pé ká ẹni náà tó bá fẹ́ lọ sùn tàbí tó ń dúró kó. Kò sẹ́ni tí ń jí wa gbé mẹ́. Tá a bá ń bọ̀ látòkalẹ̀ mọ́ bọ̀lá aago méjìlá, ẹnì kan kì í jí wa gbé. Kò sẹ́ni tí ń jí wa Fulani ìjẹ̀kọ̀ ìdáwà láàrún.
so afin be beta ti wa lan wa po kan mo de gbira mo lo sibe furara mi ni mo se gbugbu nkan yen mi gba te ko bo lowo ere kaka mo de lo sibe la lo ti lo se wadi ati mo de be mo nda fi gbugbu awon baba awon baba yi awon baba wa mo de so fun mi pe bo se ri niyan ke baba ki le fe o lo ta won fe ni pe ke rin awon lowo lati le gbugbu awon fe la ni ajini gbe yi e la bi tin be loju mi ni be loju baba baba to bi do taborodi family mi ni won emi o de ni bi ti mo le lo mo kola omo yoruba ni mi se wa pa wa te lori ni le baba wa ni kilo de kila se fun ga kilo de ga so de fe ni ni awon olu de join mi gbugbu ajo kalugo abere si wa fulani yen kaakiri ale won no ara dudun won wa ni ki ogun to le se lori oro fulani se ri ki fulani saliwi ohun ni agbodegba ta mo lo gbe wo fun so dajuraju o da gba awon fulani te pa awon tin ki awon pe tin le pa awon mo kini ran lo ti mo fe se ta won ba sumo fulani se saliwi ka lo won nu e ogun o le se o o ta ba fe lo be awon o le dana tori o pa awon ni o ko si gba awon yo to be pe adaba ka fe ko mon meta ka to dodo e won ah se ko mon meta bo won ni be ni oda e ja lo lagbara olohun lagbara to ni le yoruba a lo ri ko se ka ti o se fa ja debe mo de gbera mo de lo ba ma nu yen esa bi mo se debe mo ba soro lowo pe se ri ki gbo kilo te pa awon baba wa te en si bye bye to de je pe ni le ba te le nji we won je awon baba wa gbe won pa doctor aborodi won pa alamisa ka gbo to te pa fun e mo se lowo se ri ki o list si mi rara o ba o ke gba call ri o ba ni hello dc e n pe mi hello sir e n pe mi ebe oloye sunday gbo ni won fe ba kia kia lo ti pe dc kan esa e n pe mi o n gbo isa oloye sunday gbo ni won ni awon ka ko won fe ba e soro sa mo ni gbe phone wa sali o se ri ki mo sa gba bo yen lowo e won fe ma gbe bo yen le se ti bayi e kan awon fulani eyo kan si mi opolopo awon mo to tele mi ni won ri pe o ti fe yinbon na ba ni baba iwe gbe otun egbe otun fulani to yinbon pa sari tele mo sa gba ibon yen lowo fulani yen wọ́n wọ́n bá dc yẹn sọ̀rọ̀ pé a wá bá wọn sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ bí báyìí ni so eléyìí làjọ ń ṣe lọ́wọ́ ni nǹkan náà àwọn fúlàní bá tún yọ ìbọn lẹ́gbẹ̀ẹ́ kejì bí ẹgbẹ́ ara lè àfin ṣíríkì ẹ̀ ọkàn ìbọn yẹn ni gbáwó wọ́n ah ṣíríkì ni ah ó ṣèṣì ni ó ṣèṣì bó o dúró tí yẹn bá yọ ẹlẹ́bù tó ṣèṣì tí bọ̀ wọ́n sọ fún ọ pé ọ̀rẹ́ mi pé mo ti ri pé kírímìnà gidi ni apààyàn gidi ni tí ẹ bá ti lè wá gba wọn tí ń pa tẹjọ ń pa ẹ tó ń pa àwọn fámìlì wa lórí yẹn bí òfin ọjọ méjì kẹfì kó pa gbogbo ikú mi báyìí ìtẹ pààyàn ti tó ń bí àwọn tẹ dígbìyàn ti tó ìgbà tí mo dé àbá sẹríkì àwọn mọtò ni mo bá ń bẹ rẹńjì fẹńsà kámúrì ọkọ tó mo wò pé ṣé màá lu 80,000 ẹyọ kẹrẹ lè wá ń tà tẹfẹra mọtò ẹyọ kẹbi 30,000 ẹ ti ta gbogbo màá lu tẹ gbogbo fámìlì yìí náà. So o sa kúrò ń bẹ lẹyìn ìgbà èmi padà sí ìbàdàn so oríṣiríṣi trenton bẹrẹ sí jáde ẹ ò ní right báwo sì lè sọ pé kí fúlàní kó mẹyẹn nígbà pẹsì trenton mi gan so mo ò pé kí wọn lè lè tó báyìí àwọn yẹn ṣe wọn hu àbàjẹ lórí ilé bàbá wa ara lọ bá wọn ẹni wàá ń trenton mi kí ni mo ṣe gan kí ni mo ṣe fún yín gan so sẹríkì yẹn náà bẹrẹ sí bí jáde oríṣiríṣi. Èyí tí ó fi sọ pé òun rẹ́dí àti fa àwọn tí wọ́n sẹ́yìn jáde tó bá ní ẹ àwọn bòròrò kan ni wọ́n dọ́dọ̀ òun ní ìṣèkọ̀jọ́ ọdún mẹ́ta lọ òun dẹ̀ sọ fún ọ pé káwọn bàbá wa ní sáà rúbọ àwọn bàbá pé ìbá àwọn bàbá rẹ̀ ní pé òun pọ́n ń tulẹ̀ fún ọ àbá àwọn gbọ́dọ̀ ń tulẹ̀ fún ọ ni àwọn gbọ́dọ̀ ń kọ́ mọ̀ lù fún ni àwọn gbọ́dọ̀ ń gbó lọ́wọ́ ni dáadájú ó mọ̀ dáadáa ni ẹ so wàhálà ẹ̀ sáà jọ ń lọ nígbà yẹn bá ní ti bá padà lọ ní jọ tí mo dá yẹn o láti lọ sọpọ́ọ̀tì àwọn aráàlú o wọ́n máa pa mí o wọ́n máa gbé mi o wọ́n máa ṣègbà o ọlọ́run ṣe ìdílé abáṣàdéhùn fún yẹn ká mo ṣe àwọn aráàlú bẹ̀rẹ̀ sí pè mí pé tí mi bá wá sí ìbàdàpá ń jọ yẹn àwọn gbọ́dọ̀ sáko ń lu ni o àwọn fúlàní ẹ ti ń tẹ̀tàn ti lé rí pa wọn pé àwọn lọ tí ìgbò ọba ti wá wọn àwọn lọ kógun wá àwọn máa pa wọn rẹ ni o àwọn máa ṣe ni o ẹsà ìgbà tí ọjọ́ tá à ń wì pé ọkọ̀ sójà tó wà ní ìbàdàpá ọjọ́ tá à ń wì ó tó 20 wọ́n wò pé so ìka ni àwọn ìjọba wa tí wọn kí bá ṣe ìka ẹ̀dá èèyàn tí wọn bá kó irú síkírítì ó kó lọ́jọ́ tí wọ́n ní gbọ́dọ̀ lọ yẹn tí wọ́n bá kó fún àwọn fámìlì mi ibi tí wọ́n wà yẹn
Fulani ajinigbe agbe ni ba o ti sa ko metepetepe ton ba fi viru awon soja yi ton ko wonu bo ton fi ba o threaten awon pipo yen won ti sa lo so any security to ba yi to ba de pe yen ba de le have been threatening ba godo wow a de be won ko awon soja si be ti mo ni video e lowo evidence ba lowo ejo ti ejo fe si wa ejo be ni ma pa send e si so ngba ti mo de lo mo ke si area commander lowo lati eruwa pe ko tele mi mo de so fun commissioner of police pe mi tele ki mo lo yen ma lo ke bo ki se pe mo lo nja nbe o ke dele mo pe mi lo ja pe mi o lo be o sugbon ke le mo pe mi lo ja ele je ka won ropa yen o tele mi police si eleri mi nbe pe mi lo ja bo gege bi adeun ti mo se fun our family mi nbe pe mo nbo kala fi le joba a wa be o we mere lo be ele ko mo da tele mi ajo debe o de address awon yen asoro so mi de come madi mo de come so madi mo come tan won ni awon kan dole won si bi awon mo pa yen so ju be lo afi bi o se ti pe won pe aji ni kon lo gbe mi wa mi se na lo gbe mi wa gomina kon gomina ni kon lo arrest mi se gboro so le ja won soja yen ri yin gba te yin debe won ri mi gba wo debe So, dini e afi bo ti se di idaji yi afi bo se di idaji ni mo wa nu le mi bi ba yi ti mo ri di tani e afi mo se wa nu le mi ba yi ni le odo mi bi ta nu le ti mo gbe tele ti mo gbe ni side soka mi ba yi awon pro meje ga wa nbe won se wa ni e lo ba jide ni ke bi ago meta abokan yen won sa wa mi pe awon kan ti ku bo pe o da si mi won yin bo nbe lowo lowo gugu ara gate la won ti ja gba la bi won ti ja gate wole won ti tin ebo ile yen so yo ri ju be lo ti tole e o de mo pe olohun lo ni gugu nkan lodo so olohun to awon eyan yin ti kan mi lara wi pe e fe jade lo si bi kan te ba le fun wa ni iseju marun pere si ki nkan bere nkan kekere ni won ti pe mi won le fe jade ngba ti mo gbo nsin ni e ma binu oro loko moko moro wa won ni gbo toro ba tun so na la so mo ro pe a ko wu asiko mi ta le soro mo gbo pe won la gbo mi na won so wi pe ka won daran daran kon ma daran losan mo ni se a fe fi curfew mu eran ni iyen ikini inja iro ko le mo okay sir sari bi dat mo pe awon baba wa won buru na ni yen olorun sa sanu wa lori e then pe won o be fi mi je olori amotekun re na joye kaka mi o ja amotekun kaka kon te mo fi lo mi gbogbo Fulani ajinigbe esma ko ko lori le baba wa se ebe si wa lori oro yen mi o pada o da ke to lo eyan kan wa na to na nja fita fita bi ti ni odo awon igbo ti won pe ni Mazi Nnamdi Kanu ije eyin ri ogbon kankan ko nitori te ba ri awon to n lo bi amotekun ti won o dàbẹ ni pe won gbóná yanran yanran amẹtẹkun ti wa won láwọn ọmọléèwé kankan náà ń dá dúró mọ ọdá nǹkan nìyẹn o ǹjẹ
Ije o possible ki ifowosowopo wa laarin eyin ati ru awon eyan ba n. E se sa se mo pe mi kola. Mama mi ni kola, iya mi ni kola. Iya gbogbo ti mo gboju ni ede Yoruba to da saka lenu mi. E ti gbo ti mo so fi dada. Be ni. Emi de re ti ba fe ki be se je baba fun e ki mo ta se bayi. Ti ba fe kan baba mi, ba do bale ni. Ti ba fe ki mo mi, ba do bale ni. Wa wa o papo. Asa wa o papo. C'est tout à start. In the many years, Olorun rinu mi pe mi riri mi le fa soro ri laye mi. Ohun te mi nja fun ni pe gbogbo Fulani yes man e ku lori ile bi o pa. E mo pa wa mo, e mo ji wa gbe mo, e mo da wa laabu. E je ka la fi o wa lori ile awon baba wa. E fa wa e fu kan e gbon ton belu ibu. E je kon le wa le kokan won ba le. Pa won lo lu baba. Abi ka won family won mu wa le lati le ibu mo ni. Sa won family ati mo lo ke le yo di kan mu wa le mo ni. One ni keke ogun alabaja logun adefun odun ba ti somo bi ko adon ni regun won ni ko bo ni ko won ni ko fa di era lo ko ko o se iko pa do ni jo ayo ni yo o yin awon awura o ya nu ko se ni odo bo si lenu e ni o e ni ko e ni sha wa le ni bi se thank you so much. Yes, it's been a fantastic interview. Fantastic, fantastic, fantastic. That was a good interview. Thank you so much. Thank you. God bless you all for joining me. Ah, that was some interview and a half. Wow. E se pupo gan ni. Teri won ni bi won ti wa latanu bayi gbogbo orisirisirisi lo sele. So won lati lo so won ni soki lo be oge. Soki I can't believe this 1.6 1600 on Facebook, 1600 on Instagram. That's big. That is big, you know. Sorry that we couldn't speak in English. He told me he will speak in Yoruba, and we must respect everybody's language. If you speak to a French leader, he will speak French. If you speak to a Russian leader, he will speak Russian. If you speak to a German, he will speak in German. So please forgive us. What he was trying to say was to explain his own side of the story. He never told any Fulani to leave the land. He says there are criminal elements who are in the place, and he's going to speak to their boss, the Seriki, and it seems the Seriki himself must be up to something, that the man is living large. He doesn't believe that it's from cows that the man bought so many cars, and that the Seriki is controlling the people who own the land, and that is unacceptable to them, and that, yes, that they've called him to come and be the head of the vigilante group called Amoteku in Yoruba land, that he's not interested, he's rejected it. He said he has met Chief Bola Tinubu before, but they met at Bodilon in Lagos, and he gave him 2 million naira on that occasion, and he tried to persuade him not to support PDP at the time. So he denied that he had anything to do with Ekiti, that nobody can say he was involved in the Ekiti thing and all that. So he says he's ready to do whatever it will take to make sure that they expel criminal elements from every inch of Yoruba soil. He says it is a legitimate demand, and that nobody, no governor can
convince him that the governors who are asking him to come ahead, the Amotekun security outfit, that he's not interested at all. He wants to do his own thing. He doesn't want anybody maybe to induce him with any big position. He said he's not a hunter, and so he's not a security man. He said he's been making his money for many years, selling cars, going abroad to bring in vehicles to sell in Nigeria. I asked him how he made his money, because there was the rumor that he made money from thuggery, and he said no, that he's never been a thug, that yes, he's a bold man. He grew up in Mudakeke during the war of Ife and Mudakeke. He was there, and he says he believes that there are powers that the Yorubas had in the past, but that the white man came, brought his own religion, and used that power, you know, to remove our own power. And that so those powers are available if you are truthful, if you are not a useless man, if you are. So he believes that he has some supernatural power that can be used to fight any intruder. He believes that the Fulani herdsmen are intruders in Yoruba land. He believes that the government, and this is very important, the government of Nigeria can bring an end to all this kidnapping and all this nonsense if they truly want to. That the day he said he was going to Ibarapa or wherever, that they brought in about 20 truckloads of soldiers to the place. That he was now wondering that, so if you had all these soldiers, so how come you are not able to prevent all the killings? How come you are not able? So what he is saying in effect is that there must be a kind of tacit support for the Fulanis by the government, which would be unfortunate if it is true. So as I said again, I will apologize that we have to speak in Yoruba, but you have to respect his language. That's the language he speaks. And he was very fluent in it. He was very comfortable in it. And we needed to make him comfortable. Mr. Dupe Ashama, thank you so much. Mr. Otenia, thank you. Omasabua, thank you so much. I've seen a lot of my friends on these platforms. Thank you so much. So we thank you so much for everything that has happened this afternoon, for joining us. Some of you have been on this platform now for nearly 3 hours. It's unbelievable. Thank you so much, and God bless you.